ìbílẹ̀ Yorùbá TV láti iléeṣẹ́ wa ìbílẹ̀ náà ni a ti ń kí n káàbọ̀. Gẹ́gẹ́ bí ìṣe àti àṣà iléeṣẹ́ ìbílẹ̀ náà ni a ti máa mú fọ́nrán fídíò wá fún ìgbádùn ní ọlọ́kan-ò-jọ̀kan. Àmọ́ kó tó di pé ẹ wo fọ́nrán tí a mú wá fún ìgbádùn lónìí, ẹ jẹ́ ká wo àwọn ìwé ìròyìn èyí tó jà ròhìnròhìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ farabalẹ̀ bí mo ṣe máa ka ìròyìn náà sí ní etí. Ìròyìn tí ọwọ́ mi kọ́kọ́ bà òun náà ló sọ pé Fayoṣe fẹ́ gbéná ojú Ṣèyí Mákindé. Ó ní ìtàn bó ṣe di gómìnà òun ni ó fẹ́ gbọ́. Ẹ máa bá mi ká lọ bí mo ṣe máa ka ìròyìn náà sí ní etí. Tí gómìnà Ṣèyí Mákindé kò bá fún mi lọ́wọ́ mi gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀ nídìí òṣèlú, mo ṣetán láti ṣiṣẹ́ takò lórí bí kò ṣe ní padà wọlé sí ipò gómìnà mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ni ọ̀rọ̀ ìkìlọ̀ tí olóyè Peter Ayọ̀délé Fayoṣe sọ ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch lọ́jọ́rú Wednesday èyí tí ó kọjá. Látìgbà díẹ̀ sẹ́yìn ni wàhálà ìjàgbá méjì ti ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀délé Fayoṣe àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìà Ṣèyí Mákindé nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ Fayoṣe ló ti sọ pé ogunna gbongbo kan lòun náà jẹ́ nínú àwọn tó ṣiṣẹ́ tó fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2019. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Mákindé sì láǹfààní láti lọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sí lọ́dún 2023, síbẹ̀ òun ní agbára láti ṣiṣẹ́ takò tí ipò náà yóò bọ́ ọmọ ní ọwọ́ pẹ̀lú bó ṣe fẹ́ máa rí òun fín nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní gómìnà yìí nìkan ló lè sọ ohun tí mo ṣe fún un tó fi ń rí mi fín nínú ẹgbẹ́ òṣèlú PDP. Bẹ́ẹ̀ tí a bá ní ká sọ nípa ọ̀rọ̀ òṣèlú nílẹ̀ Yorùbá pàápàá ní Nàìjíríà, ẹ̀gbọ́n ni mo jẹ́ fún un, bẹ́ẹ̀ bàbá ẹ̀ tún ni mí pàápàá. Èmi yìí ni mo gbé àsíá ẹgbẹ́ lé lọ́wọ́, bẹ́ẹ̀ èmi nìkan ni gómìnà ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní gbogbo ilẹ̀ Yorùbá ní ìgbà yẹn. Mo ní gbogbo agbára láti ṣiṣẹ́ takò. Ǹjẹ́ ó wá dára bó ṣe sọ mí di ọ̀tá ẹ̀ lẹ́yìn tí mo fa àsíá ẹgbẹ́ lé lọ́wọ́ tán ní ìlú Ògbómọ̀ṣọ́? Ní gbogbo àsìkò yẹn kò rí mi bí ọ̀tá, ṣùgbọ́n ní báyìí èmi ló sọ di ọ̀tá ẹ̀. Lásìkò ìbò gbogbo ara ni mo fi dúró tì í. Mi ò sùn mi ò wo lórí kó lè já ìwé olúborí. Ó wá débẹ̀ tán ó fẹ́ máa yájú sí mi. A jọ wà ní ìlú Ìbàdàn tí a jọ ń sáré kiri ni. Ẹ sọ fún un dáadáa o, tó bá yájú sí mi a máa sọ fún un pé a ní agbára láti ṣe kíni nítorí èmi kì í ṣe ẹgbẹ́ ẹ̀. Fayoṣe fi kún ọ̀rọ̀ ẹ̀ pé tí Mákindé bá fẹ́ àlàáfíà kó jáwọ́ nínú gbogbo pálapàla tó ń ṣe pẹ̀lú òun. Ó ní ọmọ orílẹ̀-èdè yìí dáadáa ni mí, tí àwọn èèyàn sì ń bọ̀wọ̀ fún mi dáadáa. Tí èmi àti Mákindé bá jọ jẹ́ mọ̀lẹ́bí, mo gbọ́dọ̀ jù ú lọ pẹ̀lú ọdún 10. Kódà kí n má ṣe gómìnà rí, ipò ẹni ọ̀wọ̀ ló yẹ kí n wá sí. Ẹ kìlọ̀ fún kó ṣe pẹ̀lẹ́ pẹ̀lú mi. Tí kò bá ṣọ́ ara ẹ̀, ìtàn bó ṣe di gómìnà ló fẹ́ gbọ́. Mo ṣetán láti sọ ìtàn náà sí létí dáadáa. Bí ọ̀rọ̀ ìjà tó wà láàrin gómìnà Ṣèyí Mákindé àti gómìnà tẹ́lẹ̀ rí ìyẹn Ayọ̀délé Fayoṣe bó ṣe lọ náà ni mo ṣe kà sí létí. Ẹ jẹ́ kí n tún wo ìròyìn tí ọwọ́ mi tún máa bà. Mo padà bọ̀ mí jíde. Ẹ káàbọ̀ padà. Ìròyìn tí ọwọ́ mi kàn òun náà ló sọ pé ìjínigbé akẹ́kọ̀ọ́ Zamfara. Àwọn òbí fi bínú yabo iléèwé, wọ́n bà dúkìá ìjọba jẹ́. Látàrí báwọn agbébọn ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tó ju 300 lọ gbé ní iléèwé ìjọba Government Girls Secondary School ní ìpínlẹ̀ Zamfara. Àwọn kan lára òbí àwọn ọmọ náà ti ṣàkọlù sí iléèwé ọ̀hún, wọ́n sì fi ìbínú ba àwọn dúkìá ìjọba jẹ́. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bójúmọ́ ọjọ́ Ẹtì Friday ṣe mọ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ti wáyé lóru. Àwọn òbí náà sáré gba iléèwé ọ̀hún lọ ní Jàǹgébé ní ìjọba ìbílẹ̀ Tàlátà Marafa. Oníkálukú fẹ́ mọ̀ bóyá ọmọ wọn kò sí lára àwọn tí wọ́n kó wọ igbó lọ. Wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ fáwọn òbí náà nígbà tí wọ́n rí pé àwọn ọmọ tó ṣẹ́kù kò ju 50 péré lọ. Bẹ́ẹ̀ wọ́n láwọn ọmọ tó ń ka ìwé ní iléèwé ọ̀hún lé lẹ́gbẹ̀ta 600. Bákan náà ni wọ́n ní ọ̀kan lára àwọn tíṣà iléèwé náà sọ pé ọmọ tí wọ́n jí gbé náà ju 300 lọ dáadáa. Ó ní wọ́n lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 500. Bínú ìṣẹ̀lẹ̀ yìí àti ìjákulẹ̀ bí ìjọba ṣe pèsè ààbò tó péye fáwọn ọmọ wọn ni wọ́n ló fà á táwọn òbí náà fi bẹ̀rẹ̀ sí ba àwọn dúkìá ìjọba jẹ́ nínú ọgbà iléèwé náà. Wọ́n gbọn wíńdò àti ilẹ̀kùn yọ, wọ́n sì ń ba àwọn àga àti tábìlì táwọn akẹ́kọ̀ọ́ náà ń lò jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn òbí torí kó ọmọ wọn yọ nínú ìkọlù àwọn ajínigbé náà ń sáré gán ọmọ wọn ní apá. Wọ́n mú wọn kúrò ní iléèwé ọ̀hún, wọ́n sì ṣèlérí pé
ọmọ àwọn kò ní ka ìwé mọ́ torí pé ìjọba ti já àwọn kulẹ̀. Àjọ akọ̀ròyìn ìjọ ilẹ̀ wa ìyẹn náà tún ròyìn pé níṣe ni òbí kan dákú lọ gbọnrangandan nígbà tó rí pé ọmọ rẹ̀ ti wà lára àwọn tí wọ́n há sọ́wọ́ àwọn agbébọn náà. Àmọ́ ṣá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ti fìdí ẹ̀ múlẹ̀ pé tí wọ́n jí gbé náà kò ju ọ̀kanlélọ́ọ̀ọ́dúnrún-ó-dín-mẹ́ta lọ, ìyẹn 317. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ náà DSP Seyi Mohammed sọ nínú àtẹ̀jáde pé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gidigidi láti tètè rí àwọn ọmọ ọ̀kanlélọ́ọ̀ọ́dúnrún-ó-dín-mẹ́ta náà gbà wálé padà. Àtẹ̀jáde náà kà lápapọ̀ pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ìyẹn Abutu Yaro, olórí ikọ̀ adárìn-ìdájí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀gágun Aminu Bande, kọ̀mándà àwọn ọmọ ogun Brigadier, iléeṣẹ́ ológun tó wà ní Gáúsù àtàwọn òṣìṣẹ́ ìjọba tọ́rọ̀ kàn ti dìde sọ́rọ̀ yìí. Wọ́n kọ́kọ́ lọ sí iléèwé tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní Jàǹgébè láti lè tọpasẹ̀ igbó tí wọ́n kó wọn lọ àti apá ibi tí wọ́n gbà lọ. Kọmíṣánná ọlọ́pàá ti bá ọ̀gá àgbà pírísípà iléèwé náà àtàwọn òbí tí inú ń bí sọ̀rọ̀, ó sì ti bomi sùúrù fún wọn mu. Ó ti fi dá wọn lójú pé àgbáríjọ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àwọn ọlọ́pàá, àwọn sójà àtàwọn fìjìláńtẹ́ ni wọ́n máa ṣiṣẹ́ ọ̀hún láti gba àwọn ọmọ náà kúrò lákàtà àwọn afurasí ọ̀daràn tí wọ́n jí wọn gbé. Àwọn ìròyìn tí ó jáde ní ọjọ́ Sátidé ti jẹ́ kó yé wa wípé àwọn ọmọ náà wọ́n ti padà wá sí ibi tí àwọn èèyàn ti rí wọn, tí wọ́n sì ti kó wọn lọ sí ibi tí wọ́n ti fẹ́ gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí n wo ìròyìn tí ó tún kàn. Mò ń bọ̀, mi ti dé. Ẹ káàbọ̀ padà. Ìròyìn tí máa fi káàdì àbàlá ètò tòní nílẹ̀, òun náà ló sọ pé sójà, ọlọ́pàá àti ọ̀tẹlẹ̀múyẹ́ kọjú ìjà sí Sunday Igboho lọ́nà Ìbàdàn. Wọ́n fẹ́ mú ní tipátipá. Àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ agbófinró bíi 40 la gbọ́ pé wọ́n dènà de ọ̀kan nínú àwọn ajìjàǹgbara ọmọ Yorùbá ni olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho ní ọjọ́ Ẹtì Friday òpin ọ̀sẹ̀ yìí. Lójú ọ̀nà márosẹ̀ Ìbàdàn sí Èkó la gbọ́ pé àwọn ọlọ́pàá, àwọn sójà, ọ̀tẹlẹ̀múyẹ́ bíi 20 ti dènà dé tí wọ́n sì fẹ́ mú ní tipátipá. Gẹ́gẹ́ bí mínísítà fún iléeṣẹ́ òfurufú ní ilẹ̀ wa tẹ́lẹ̀ rí, olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé ti fìdí ẹ̀ lélẹ̀. Ó ṣàlàyé pé mo ṣẹ̀ṣẹ̀ bá arákùnrin mi Sunday Igboho sọ̀rọ̀ tán láìpẹ́ yìí ni. Ó sì sọ fún mi pé pẹ̀lú ìjàkadì ni àwọn sójà, ọlọ́pàá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fẹ́ fi mú òun lójú ọ̀nà márosẹ̀ Ìbàdàn sí Èkó lásìkò tí òun lọ sí ìlú Èkó láti lọ rí bàbá Ayọ̀ Adébánjọ. Fani-Káyọ̀dé bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ náà. Ó ní ìwà burúkú tí ó sì léwu ni àwọn èèyàn náà hù. Ó fi kún un pé tí àwọn ẹ̀ṣọ́ aláàbò bá fẹ́ rí ọkùnrin yìí, ohun kan tí wọ́n ní láti ṣe ni kí wọ́n ránṣẹ́ sí pé kí ó wá sí ọ́fíìsì àwọn. Fani-Káyọ̀dé ní mi ò mọ ẹ̀ṣẹ̀ kankan tí wọ́n ní ọkùnrin yìí ṣẹ̀. Bákan náà ni mo ránṣẹ́ ìkìlọ̀ sí ìjọba àpapọ̀ pé akin ọkùnrin ní Ìgbòho sí ogunlọ́gọ̀ ọmọ Yorùbá. Bí wọ́n bá sì fi mú un tí wọ́n tì í mọ́lé, yóò jẹ́ àṣìṣe ńlá fún wọn. Bí ó ṣe rí náà ni mo ṣe kà sí létí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin darapọ̀ mọ́ iléeṣẹ́ ìpínlẹ̀ Yorùbá, àbẹ̀yìn ara yín pé kí ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí channel wa. Tẹ́ bá wa subscribe tán, ẹ bá click lórí bell notification icon. Eléyìí máa jẹ́ kí ẹ mọ ìgbà àti àkókò tí a ń gbé fọ́nrán fídíò jáde. Fọ́nrán fídíò tí a mú wá fún ìgbádùn ilé ni òun náà ni ọ̀rọ̀ tí gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì ìyẹn Ayọ̀délé Fayoṣe tí ó rán sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn ẹnjìnìà Ṣèyí Mákindé. Kí nìkan tí ó fa ìjà láàrin àwọn méjèèjì? Ó ní agbára. Ẹ jẹ́ ká lọ wo fídíò náà kó má dàbí pé mo dá yín ní agara. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa wo fídíò wa, tí ẹ̀ ń bá wa like, tẹ̀sí ń bá wa comment. Àdúpẹ́ òkun. Torí pé tí ò bá sí ẹ̀yin kò sí nǹkan tó ń jẹ́ ìbílẹ̀ Yorùbá TV. Àdúpẹ́ pé ẹ gbà wá bí a ṣe rí. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe ìlọ títí di ìgbà míì ọjọ́ rẹ̀ tí a ó tún fi pàdé. Thank you very much. God bless you. Bye-bye. In this manner of high power delegation on a serious business like this, to prove to the whole world in very clear terms that you are a reliable politician. What makes yours icing on the cake? What makes it icing on the cake is the kind of delegation led by 2 distinguished senators. While I want you to know that
I hate people that sit on the fence. I hate people who sit on the fence. Nobody in Nigeria can call me APC. Except people from Gomina town. Nobody in the south, and I want to be recorded and posted. Nobody in Nigeria can call me APC because I have not been given to sitting on the fence. I'm a clear person. When I'm there, I'm there. When I'm with you, I'm with you. I don't play to the gallery. And I equally want to emphasize that it's only people from Governor Makinde's camp that can call me APC. But it's quick to remind them that when Governor Makinde wanted to contest election, I was one of the pillars of that election. When he wanted the Ediola Feso working committee of the Southwest to put the delegates in his support, if I equally came on an influential mission to stop Ediola Feso, today we have been able to say it here because I know what Chief Ediola Feso and others did for Governor Makinde to become governor. If election is by delegates, but austerity will judge everybody. It is commonly said those who make a king are first victims of those the king. I will never support Ediola Feso without carrying people along. I was with Governor Makinde, and before I go into that, if they call me APC today, I was the one who raised Governor Makinde's hand up at his flag off at the Ogomosho. I followed him to Shonwo of Ogomosho's palace. That time I was not an APC member. When I came in support of his election, I was not an APC member. When I was at his swearing in, I was not an APC member. I have always said, life is a matter of time. But the only thing that can give you the best in life is don't abandon your old landmarks and your old friends. Because when the new ones, when they possess you, they take out the whole of your good and being, your eyes will come down. I was governor with the likes of Tinubu of this world years back, and I had concluded 2 tenures completely out of office because before Governor Makinde became governor. And I'm not a contractor. There's no day I will come and say, come and give me contracts. And I will not join multitude to kill the innocent. I don't care what you are today. We have passed through it. For the rest of our life, can forget for long. Tababa governor kankan sọ̀rọ̀, tababa ṣe ayọ̀ sí lọ́run ni o. You see ní category elebi o. Omi tí níwọ̀n bá wà nínú àgbọn. Tán bá ṣe farabalẹ̀ gan, omi àgbọn yẹn wọ́n tún lè fi fọ ẹ̀yìn ẹ̀ kò mọ́. Painstakingly. I am not the governor that will come and rubbish another governor. But tell any baby governor, you know me well. Tell any baby to take governor that the way up is the way down. I was born in Ibadan. I grew up in Ibadan. Ibadan does not belong to anybody. And the next thing is for you to go and be sponsoring talks against me. They will fall together. They will fall together. I say boldly. And I want to tell Governor Makinde, he should put feeding bottle to the mouth of his dogs. I have made my marks in Nigeria. He has just started. If you have money, it's your own. The one in my own, it's not part of your own. I want to say very clearly, we were with Governor Makinde, for which it is by courtesy also. Because every state is independent of another. Ondo decides what they want. Ekiti decides by what they want. And it is obvious that we call you leader because you earn it, not because it's your title.
Abi? Yes. I wasn't running away to fight Buhari. I didn't run away. I can't be in APC and be fighting Buhari. I cannot tell anybody, nobody can come and tell me what I don't want to do. I don't need Governor Makinde for anything. I'm not looking for anything. If God says there's still political ways, it is God, not man. I've gone past that level. I was governor at 42. He was governor at 51 or 52, 10 years after. So we started to enjoy life when we were young boys. Majority of people who are governor today are probably SA, commissioner, PA, but thank God for them coming up. I have not done anything to deserve insult from Governor Makinde. When Jegede Seyi was contesting on those days, I stood by him. He's alive and he says it to everybody that I gave him financial support. I raised money for him. I came to public campaigns in those states. So I have no issue with Jegede. But if by association, Jegede feels I'm not important to him, no problem. I'm not looking for anything, sir. And I remain in my enclave. If you need me, we'll work with you. This Southwest wants peace, and I want peace too. But we must know when we get to committees of leaders, who is a leader, who is a follower. Governor Makinde is a follower. Governor Makinde is my follower. There was no day that this former governor of Lagos State, no, Ambode or Sanwo-Olu, record me. There's no day Ambode or Sanwo-Olu has come out. Even Governor Wike has not come out to say that he's the leader of what is the governor? None of these people have said Tinubu, they are leaders of Tinubu. The fact that you are a governor does not translate to nothing. Respect begets respect. Respect begets respect. Even if we pack the whole of the Southwest ESCO for you, does it take away history that you are a small young man when we have stopped enjoying life? And to have a fishery, I have fishery. Our in the day because Tabati the bench for our bench of not again. I saw they are tired. Ben is out. You see, they were all waiting to win on those states to come and be oppressing us. Ori ọmọdé tó bá ní orí ẹyẹlé òní ẹgbọn ẹyẹlé òní jẹ́ ọdẹ o. I was the sole person that you saw in your election 4 years ago. Níbo náà ti wá dá àbádà sọ́run ọmọdé tó sọ pé òun máa tọ́nu ẹ̀ sí gbàgàdì. Àbádà aṣọ ṣìmí wọ́n dá sọ́run ẹ̀hún kò lágbádá. Oníṣọ́ lè bẹ̀ convert sí gbàgàdì. Ẹ jẹ́ ọ̀sà o. Ẹgbẹ́ àwọn bàbá wọn ni jẹ́ o. Ma tàwọn àgàgù wọn jù mí lọ mo dẹ̀ respect wọn lájọ sí gómìnà. Ma tàwọn àgàgù. Àgàgù is a very foremost leader, a senior governor. I was in their set. Amboromba. Mi ìṣẹ̀gbẹ́ wọn sá o. Tó bá ní ká nítumọ̀, mi lè gbàgbọ́ ti gómìnà mọ́, bọ́ mo lè tàpá. O lè sọ̀rọ̀ tó yẹ kó máa bá lórúkọ jẹ́ tó ní rí nǹkan kan fi tó ní rògùn fi ṣe. Kó má dé wa mọ́tò ẹ̀ lọ́bẹ̀ sá o. I have an audience in this country. Tó o bá ti kọjá yìí, abẹ́rẹ́ ti sọ̀sọ̀kúsọ nípa ẹ̀. Abẹ́rẹ́ ti sọ̀tàn tí ó yẹ kó gbọ́dọ̀ your state. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà gbọ́dọ̀ túlé ká. Àgbàlagbà gbọ́dọ̀ jẹ́ sọ pé dandan wọ́n gbọ́dọ̀ wọlé. Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra họ. Ajagun ni o tó ra àtògùn ní mo já. First tẹ̀lé ogun, second tẹ̀lé ogun, èmi rè báyìí o. Wọ́n rò pé máa lọ sí FCC mi ní padà dé. Kò sẹ́ni ológbò tó lọ lé ẹkùn tó pọ̀ ní akọni ni o. Ṣòkòtò kan lájọ wọ ìsá o. Ìbá mi lè kọ́ kí ni wọ́n ẹ̀kẹ́ sọ fún Makinde kó gbọ́ o. Ṣòkòtò kan lájọ wọ yìí. Ìbàntẹ́ òkè tó máa tú. Òkèlì tó máa tú. Ẹni tó bá ti gbẹ̀yìn dání kó fọgbọ́n máa gbé o. Àwọn tó ti ṣògùn sí Makinde ti pọ̀. Kò jẹ́ kó gbọ́ tàwọn èèyàn tó ràn lọ́wọ́ mọ́. Wọ́n ti kọ́kọ́ lọ ẹ̀, àwọn aleluya ti kọ́kọ́ lọ ẹ̀. Wọ́n ti gbé lọ sórí awọ, wọ́n ti tà fún ìjọ, wọ́n ti tà fáyé. Kò lè mú mi láìra aleluya condition critical. Ẹni tó bá ti láìsàn lára tí ó tètè bọ̀, òun ló burú jù. Ayọ̀ Fayoṣe lórúkọ mi o. Ayọ̀ Fayoṣe. Òjòkó mọ́lẹ̀. Tá a bá ti sọ fún èèyàn pé
dẹ́dẹ́ mẹ́ra họ èkìtì ayé àṣìgbọ̀dọ́ra lọ́ra wù bẹ́ẹ̀ ni sà àṣùgbọ̀n kó dọ́ra lọ́ra wù rákẹ́ ìtòkò tó tẹ́lẹ̀ ọmọ tó mọ àṣìgbọ̀n ọmọ tó mọ wù. mo lè jẹ ọmọdé lójú o ṣùgbọ́n máa gbà ní mí tó bá ṣàkíyèsí ogun tí mo ti yẹ kán ti mú mi stọ́dì dáadáa gbogbo ogun tó bá sọjọ́ gbé mo ré pa ẹni tí Buhari gbé mo ré pa ẹni ẹ̀kẹta tó máa ṣáàjì mi sí kóòtù ni mo ń lọ mú bọ̀ ni ó bá ti mọ̀ tó wá sọ fún ẹ o ṣùgbọ́n tó bá ti lè lọ forí kó jàkárí wò la máa bẹ̀rù èyí o iṣẹ́ ayé la wà nínú ẹ̀ sá o má tọ́ mi o gbogbo ibi tó ń lọ nílọrin tó ń lọ ṣògùn nípa mi àwọn mẹ́rin tápátá nítorí mi Fayoṣe kó tẹ́ kó kàbùkù nílọrin wọ́n rò pé mi ò mọ̀ ṣíọ ẹ jọ gbogbo ẹ̀kọ́ bí púpọ̀ fún Ondo State.